Jẹ́nẹ́sísì orí ìkarùndínláàdọ́ta. Nígbà náà ni Jósẹ́fù kò lè mú ojú dámọ́ níwájú gbogbo àwọn tí ó dúró tì í. Ó sì kígbe pé, ẹ mú kí gbogbo ènìyàn kí ó jáde kúrò lọ́dọ̀ mi. Ẹnikẹ́ni kò sì dúró tì í nígbà tí Jósẹ́fù sọ ara rẹ̀ di mímọ̀ fún àwọn arákùnrin rẹ̀. Ó sì sọkún kíkan, àti àwọn ará Íjíbítì àti àwọn ará ilé Fáráò gbọ́. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi ni Jósẹ́fù, bàbá mi wà síbẹ̀. Àwọn arákùnrin rẹ̀ kò sì lè dá a lóhùn nítorí tí ẹ̀rù bà wọ́n níwájú rẹ̀. Jósẹ́fù sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èmi bẹ̀ yín, ẹ súnmọ́ ọ̀dọ̀ mi. Wọ́n sì súnmọ́. Ó sì wí pé, èmi ni Jósẹ́fù, arákùnrin yín tí ẹ̀yin tà sí Íjíbítì. Ǹjẹ́ ní ìsinsìnyí ẹ má ṣe bínú jẹ́, kí ẹ má sì ṣe bínú sí ara yín tí ẹ̀yin tà mí sí ìhín, nítorí pé Ọlọ́run ni ó rán mi síwájú yín láti gba ẹ̀mí là. Láti ọdún méjì yìí ni ìyàn ti ń mú ní ilẹ̀, ó sì tún kù ọdún 5 sí i nínú èyí tí a kì yóò ní ìtúlẹ̀ tàbí ìkórè. Ọlọ́run sì rán mi síwájú yín láti dá irú ọmọ sí fún yín lórí ilẹ̀, àti láti fi ìgbàlà ńlá gba ẹ̀mí yín là. Ǹjẹ́ ní ìsinsìnyí kì í ṣe ẹ̀yin ni ó rán mi sí ìhín, bí kò ṣe Ọlọ́run. Ó sì ti fi mí ṣe baba fún Fáráò àti olúwa gbogbo ilé rẹ̀ àti alákòóso gbogbo ilẹ̀ Íjíbítì. Ẹ yára kí ẹ sì gòkè tọ̀ bàbá mi lọ, kí ẹ sì wí fún un pé, báyìí ni Jósẹ́fù ọmọ rẹ̀ wí pé, Ọlọ́run fi mí jẹ olúwa gbogbo Íjíbítì. Sọ̀kalẹ̀ tọ̀ mí wá, má sì ṣe dúró. Ìwọ sì jókòó ní ilẹ̀ Góṣẹ́nì, ìwọ sì wà létí ọ̀dọ̀ mi, ìwọ àti àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ àti ọ̀wọ́ ẹran rẹ àti ọ̀wọ́ màálù rẹ àti ohun gbogbo tí ìwọ ní. Níbẹ̀ ni èmi ó sì máa bọ́ ọ, nítorí ọdún ìyàn kù 5 sí i, kí ìwọ àti àwọn ará ilé rẹ àti ohun gbogbo tí ìwọ ní kí ó má bàa rí ìpọ́njú. Sì kíyèsí, ojú yín àti ojú Bẹ́ńjámínì arákùnrin mi rí pé ẹnu mi ni ó ń sọ̀rọ̀ fún yín. Kí ẹ̀yin kí ó sì ròyìn gbogbo ògo mi ní Íjíbítì fún bàbá mi, àti ti ohun gbogbo tí ẹ̀yin rí. Kí ẹ̀yin kí ó sì yára, kí ẹ sì mú bàbá mi sọ̀kalẹ̀ wá ìhín. Ó sì rọ̀ mọ́ Bẹ́ńjámínì arákùnrin rẹ̀ ní ọrùn, ó sì sọkún. Bẹ́ńjámínì sì sọkún ní ọrùn rẹ̀. Ó sì fi ẹnu kò gbogbo àwọn arákùnrin rẹ̀ ní ẹnu, ó sì sọkún sí wọn lára. Lẹ́yìn èyí ni àwọn arákùnrin rẹ̀ bá a sọ̀rọ̀. A sì gbọ́ ìyìn náà ní ilé Fáráò pé àwọn arákùnrin Jósẹ́fù dé. Ó sì dùn mọ́ Fáráò àti àwọn ìránṣẹ́ rẹ̀. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wí fún àwọn arákùnrin rẹ̀, èyí ni kí ẹ ṣe, ẹ di ẹrù lé ẹranko yín, kí ẹ sì lọ sí ilẹ̀ Kénáánì. Ẹ sì mú bàbá yín àti àwọn ará ilé yín, kí ẹ sì tọ̀ mí wá. Èmi ó sì fún yín ní ohun rere ilẹ̀ Íjíbítì, ẹ̀yin ó sì máa jẹ ọ̀rá ilẹ̀ yìí. Ǹjẹ́ a fún ọ ní àṣẹ, èyí ni kí ẹ ṣe. Ẹ mú kẹ̀kẹ́ ẹrù láti ilẹ̀ Íjíbítì fún àwọn ọmọ wẹrẹ yín àti fún àwọn aya yín, kí ẹ sì mú bàbá yín, kí ẹ sì wá. Ẹ má sì ṣe àníyàn ohun èlò, nítorí ohun rere gbogbo ilẹ̀ Íjíbítì tiyín ni. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe bẹ́ẹ̀. Jósẹ́fù sì fi kẹ̀kẹ́ ẹrù fún wọn gẹ́gẹ́ bí àṣẹ Fáráò. Ó sì fi oúnjẹ ọ̀nà fún wọn. Ó fi ìpààrọ̀ aṣọ fún gbogbo wọn, fún olúkúlùkù wọn. Ṣùgbọ́n Bẹ́ńjámínì ni ó fi 300 owó fàdákà fún, àti ìpààrọ̀ aṣọ 5. Báyìí ni ó sì ránṣẹ́ sí bàbá rẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ 10 tí ó ru ohun rere Íjíbítì, àti abo kẹ́tẹ́kẹ́tẹ́ 10 tí ó ru ọkà àti àkàrà àti oúnjẹ fún bàbá rẹ̀ ní ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó rán àwọn arákùnrin rẹ̀ lọ, wọ́n sì lọ. Ó sì wí fún wọn pé, ẹ má ṣe jà ní ọ̀nà. Wọ́n sì gòkè láti ilẹ̀ Íjíbítì lọ, wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn ilẹ̀ Kénáánì. Wọ́n sì wí fún un pé, Jósẹ́fù ń bẹ láàyè síbẹ̀, òun sì ni baálẹ̀ gbogbo ilẹ̀ Íjíbítì. Ó sì rẹ̀ Jákọ́bù dé inú, nítorí tí kò gbà wọ́n gbọ́. Wọ́n sì sọ ọ̀rọ̀ Jósẹ́fù gbogbo fún un tí ó wí fún wọn. Nígbà tí ó sì rí kẹ̀kẹ́ ẹrù tí Jósẹ́fù rán wá láti fi mú un lọ, ọkàn Jákọ́bù bàbá wọn sọjí. Ísírẹ́lì sì wí pé, ó tó, Jósẹ́fù ọmọ mi ń bẹ láàyè síbẹ̀, èmi ó lọ kí n sì rí i, kí èmi kí ó tó kú.